igbó lọmọ yìí lọ tó ti lọ fi rí jáde àgbọn. Sìkìdí rẹ tó sọ pé òun fẹ́ ròdò lọ́wọ́ ẹ̀. Ẹ̀tẹ́ ojú pálí ló fẹ́ náà kà mú. Ìwọ gbogbo ló fẹ́ lùwẹ̀ nínú ẹ̀jẹ̀. Kí ló ń bá mi sọ? Ẹ̀jẹ̀ kì í kọjá. Ṣọ́ọ̀ṣì èrè sáyé èrè ọmọ ọba jà. Àjùmọ̀ sí wílẹ́jọ́ ìjà lára ò tán bọ̀rọ̀. Bájẹ́ ìbárí kedede gbó. Èmi ò lè torí májàmájà káṣọ mi kọ́gi kí n má lè yọ o. Bó bá tiẹ̀ jọpọ̀ yóò di ètò lẹ́nu ẹran. Àti dání. Kí ló ń fa àwọn èkékèrè ṣe? Nígbà tó ní ègbìyà tó gbé dòdò hanu níwájú rẹ̀. Ẹ máa bẹ ó ti ń burú mọ́. Ẹ máa já ọ̀. Bí ọ̀gá wúlò fún mi kò lè wúlò fẹ́nikẹ́ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mọ́bìnú. Ó burú mọ́. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ńbẹ̀ ni pé. Ìyanu afẹ́fẹ́. Mo fẹ́ dẹgbẹ́ yẹ. Ìṣọ̀lá. Mo fẹ́ ká mọ́ sára wa jẹ, mo fẹ́ máa jẹ síu. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní pàdó kó má jèsì fara kògì lójijì ìgbọràn jẹjẹrẹ rọrùn. Ọ̀rọ̀ àjọsọ wa ṣé nígbà tójú yẹjú ṣóhun òye. Bí mo ti wí fún yín, wọ́n náà jẹ́ léèyàn, ajẹ́lábúrò yín. Ẹni wò mí mo lè gbèjè láre. Ó dà mo wọ̀. Ṣé kò sí pé nǹkan tí mo rò lẹ́yìn méjì ṣe? Ojú làgbà ń yá àgbà ń yá. Ìrẹ́pọ̀ máa mi.